one plus one is always one lẹ́nu ọ̀nà jẹ́ kárí gbọ́. Àwọn arẹwà mẹ́ta kan ni mo tún wá sọ̀rọ̀ wọn nípa ìlú ni. Arewa 24 ìlú Dublin, Ireland ni wọ́n ń gbé 58 lọ́jọ́ orí wọn. Ọmọ Kwara State ni wọ́n, Mùsùlùmí ni wọ́n. Wọ́n láwọn ń wá ọkùnrin alárùbáríkà láàrin Europe àbí ìlú Nàìjíríà. Wọ́n ti bí àwọn ọmọ tí wọ́n fẹ́ bí. Ọjọ́ alẹ́ wọn ni wọ́n plan. Wọ́n sọ wípé ọkùnrin táwọn bá fẹ́ tó bá jẹ́ Naija náà ni àwọn gan ti ṣetán láti relocate sílùú Naija. Wọ́n dẹ̀ ní tó bá jẹ́ wùdín Europe náà ni kò sí wàhálà, àwọn oníṣẹ́ tó dá lọ́wọ́. Ọjọ́ alẹ́ òun náà plan fún torí pé àwọn ọmọ ti dàgbà 58 lọ́jọ́ orí wọn. Arewa 24 nílùú Dublin, Ireland. Fẹ́yìn tẹ bá fẹ́ mọ̀ kẹ̀kàn sí wa. Arewa 24 58 years ọmọ Kwara State. Arewa 25 53 lọ́jọ́ orí wọn. Ìlú Nàìjíríà ni wọ́n ń gbé, Mùsùlùmí ni wọ́n. Àwọn ọmọ wọn ti dàgbà, bẹ́ẹ̀ ni kò sí kankan lọ́dọ̀ wọn mọ́. Ọlọ́run kó bá wa gbogbo wọn. Ọmọ Kwara State ni wọ́n, wọ́n níṣẹ́ tó dá lọ́wọ́. Wọ́n dẹ̀ wà good looking. Wọ́n láwọn òfin liability, torí àwọn kì í ṣe liability fẹ́ nìkankan. Àwọn dẹ̀ níṣẹ́ tó dá lọ́wọ́. Wọ́n ní kí má bínú o, níbi táwọn bá dé yìí kì í ṣe tìgbéraga o. Àwọn ò rẹ́dì láti move lọ bá ọkùnrin kankan mọ́, torí pé àwọn ò fẹ́ wàhálà. Àwọn dẹ̀ ń wọ́kùnrin tó máa understand àwọn, tó dẹ̀ máa fi àwọn lọ́kàn balẹ̀, táwọn tíjọ máa ranra àwọn lọ́wọ́. Àwọn ò fẹ́ liability. 53 lọ́jọ́ orí wọn. Arewa 25 ni nọ́mbà wọn, Mùsùlùmí, fẹ́ni tó bá fẹ́ mọ̀ wọn. Arewa 26 ọmọ 29 years of age ni wọ́n. Ìlú Èkó l'Arewa yìí ń gbé. Ọmọ Ogun State ni. Kò tí ì má rìrì, bẹ́ẹ̀ ni kò tí ì bímọ rí. Ó ti rẹ́dì, ó ti ṣiṣẹ́ sílẹ̀, ó dẹ̀ ti rẹ́dì láti settle down. Oníṣẹ́ tó dá lọ́wọ́ anywhere ló ti lè lọ́kọ. Kọ́lọ́hun kó jọ kó yàn fún oníkálukú. Ìwọ tó bá fẹ́ mọ Arewa yìí, 29 years of age ni. Ìlú Èkó ló ń gbé. Arewa 26 ọmọ Ogun State. A máa retí yín. Ẹ fọ́lò péjì wa, sẹ́nu tó dìbò kẹ́dẹ̀ subscribe sí channel wa. Ẹ ṣe adúpẹ́. Bye.